Aha. Aha. Vi hörde med varum Lucifer. Inspiration i stort sett till att bli frön. Don't that I never said. The enemy of the soul of every universe. Yeah, he's already. Here comes Lucifer. And he's coming to together with Satan. In people's life, preventing them from fulfilling divine purpose. Yoruban enter on Michelle Aberu, Aukiberu, Tamay Shema. Let's see if the agents will carry out their assignment. Give it to them by their master or not. Shortly we shall find out. Here comes a man of God, pastor, and it's the day of counseling with the man of God. Time of counseling with the man of God. Before people come for counseling, Father, in Jesus' name, Father, in the name of Jesus, ah, Ijile, Oluko, Lala, Oluko, Jesu, Lokari, ah, Ijile, Oluko, Lala, Oluko, Jesu, Lokari, ah, Ijile, Oluko, Lala, Oluko, Jesu, Lokari, ah, Father, in the name of Jesus, Lord, I bless your name for today. So I pray, let your spirit come down to solve people's problems. Amen. Coming for a counseling first is a brother, Sammy by name. A graduate that has graduated 5 years ago, since 5 years ago. Who has been seeking for employment and has insecure and oh, my brother, you are welcome.
have your seat. Oh, thank you, Pastor. Pastor, I want you to pray for me simply because I've been seeking for employment since I graduated. But all my efforts failed. So pray for me. Oh, have you accepted Jesus Christ? No, Pastor. Just pray for me. Oh, my brother, if I pray for you, your prayers might not be answered unless you accept Jesus. Okay, I am ready. Oh, go on your knees. Thank you, Jesus. Father, in Jesus' name. Amen. Father, in the name of Jesus. Amen. I pray for your son as he has determined to follow you. Let his request be granted. Amen. God bless you, my brother. God bless you. Next for counseling, a lady by Rose by name. A woman that is due for marriage, but no man has come away. And she has been calling for counseling times without count. Here she comes again to see the man of God for another session of counseling. My sister, it's you. You are welcome. Come and sit down. Come and sit down. Long time no see. In fact, Oju to ri go die. Oh, good to see you one more time. So, I believe you are now ready to accept Jesus. So you are still on this issue. I thought you would have forgotten by now. Forget what? That is the first step that you have to take. Anyway, if that should be the case, bye, sir. My sister. Oh my God. She doesn't want to hear about Jesus. And she wants her problem to be solved. Next for counseling, Mr. Adisa. 7 years in marriage, no child. What is your own challenge that brought you before the presence of Most High God? Odun meje ninu igbeyawo, yawo obi mo. Mr. Adisa. Oh, my brother, you are welcome. Have your seat. Thank you, Pastor. Pastor, look at me. I have been married to my wife over 7 years. For no issue. For loyu, lata aro da leri. That is to say, we are childless and fed up. Oh, the subisa. Oh, my brother, have you accepted Jesus Christ? Yes. In fact, over 10 years as my Lord and Savior. Wow. Over 10 years? Then, what could have been the cause of this problem? Pastor, on this issue, I have fasted nights without count. Okay, do you notice? Maybe there are some things that you still do that doesn't please God. No, not at all, sir. Okay, are you sure that you no longer tell lies? Lies? Anyway, not really. Let's just say 5 to 6 times in a year. Simply because if I tell lie in January, I will not tell lie in February. And if I lie in March, I won't repeat it in April. So 5 to 6 times in a year. Okay. Oda, she o ki binu. Rara o. Aya fibi eniyan ba se mi. Teyan ba se yin le ma binu, beni sa. Okay. She o ki jale. Rara o. Aya fibi mo ba rowo e. Ewo ma rora. Lala isi pe e ko gbogbo iwa yi sile. Be gbadura. Ju be lo. Olorun le ma gbo. Oda, mo ti se tan. Ese baba ekunle
agbadura. Aha. Baba, loruko Jesu. Amen. Baba, lagba eje Jesu. Mo gbadura. Fun iranse yi. Ni o ti pinu lati tele yin. Ah. Baba jare, baba je Oluwa, baba David na wa gba Jesu fogoro. Jesu Oluwa wa. Amen. That's it. God bless you, my brother. God bless you. God bless you. God bless you. That is it. That is it. That is it. That's it. That's it. That's it. It's the power. That's it. The power of God is working on you. That's it. That's it. That is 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 it. Ekwele, my brother. That is it. Oh, my brother. It is well, my brother. Ekwele, my brother. Sorry. It is well. You are blessed. God bless you. God bless you. God bless you. Finally, Jackson for cancer. Alakunrin e kaabo e joko e se pastor aha pastor e wo pastor e wo bi eti wo lo ngo wi pe o si ba mi fira pastor mo be ki e sha mi ladura simply because ora ye mi o ti su mi ko so ko sajo gidi onje iye o tun se dede o su mi sa okay onje ti gba Jesu Kristi gege bi oluwa atun gba pastor isoro ti mo ni sa o koja ki ma gba Jesu lo adura oni ke sha mi. No, my brother, stop. E ma stop rolling on the ground. E ma pora mole, e ma pora mole, e ye pora mole. E wo ati ko pe a o le wa ninu ese ka so pe ore ofe ma po si. All right, ti e ba ko te o le gbadura ala ti se lo ma ti se ara e o sa o dabo ma o ma se o iwe mi mo so pe awon eyan mi se pe tori pe won ni mo. Lord, I bless your name for all you have done today. Amen. Four people visited the man of God for counseling. Only two of them made the right decisions by accepting Jesus Christ as their Lord and Savior. Let's see what the other two people will do after leaving the pastor's office. Here, yeah, come, Professor Japula. Oh, come on. Professor Japula. Aha. Uh-huh. Here we go. Relax. Aha, seke. Pula, saka, saka pula, saka, saka pula, saka pula, saka pula, saka pula, saka pula. Oh, saka, saka, saka pula. Nah, I can see you need a husband. Yes. How do you know?
kò lè yí ẹ àwọn àjọ̀nú àwọn ló já mi sí no you cannot see them o lè ra àwọn àjọ̀nú excuse me again. Rina saka saka pula pula saka pula saka pula saka pula oh Rina saka saka pula bra atike awon ajonu ko fi pa oju to ba ti fe sun lale e se sa ma worry you can go o le ma lo le kro muso. That is Rose. What about Jackson? Shortly we shall find out. Ask Jackson consult the oracle. True and if I please. Oh yeah. Ah, jiggy jiggy. Oh, oracle. Jiggy jiggy, oh, oh, oracle. Oh, baba kule. Eh, ufa, oh. Ifa, jiggy jiggy. Ifa, oh, oracle. Oh, jiggy jiggy, oh, oh, oracle. Sheba. Simply because bi ekolo ba ju ba ile oni dodon ile ko lanu fun e je ki oju mi se o iya gege o iya gege abi amo iya gege ni aha ago nile o ago ya o o ma wo ki o wole iye oberi odo ni ta ara o le baba ara o aha. Moberu, Moberu. Don't go there, Moberu. Hey, don't go, Moberu. Why you doing your jam? Why you put your jam? Why you put your jam? Why you put your jam? Okari. Aha. Check what's here. Baba, come up and see me. Eti Olongba. Wipe. Oshiba mi fira. Iyawadi. Obi obi fubi. Oti tubi. What? Oti do. Maso kuma. Fọpọ ẹ balẹ̀ àwọn ìyá àwọn ló máa bá sọ̀rọ̀ ìyádà ìyáre mo kú o ìyáre mo sọ̀rí gan o wá níbi ọmọdé ò mọ ogun ó pè ní ẹ̀fọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyọ ìyá ló ń jẹ ọ́ ṣùgbọ́n báyìí ó ti di bọ́ndùbọ́ndù bàbá ẹ dákun. Niwaju awon ya nkan o si pe fun iwaju awon ya yeda yeda ku yeda ya binu ya yeda ku yeda ku iya ma binu ya yeda ku yeda yeda ku yeda ku yeda ku yeda ku yeda ma binu ya yeda ku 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 ya esio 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 mo dupe o. Aha. Ah, sa joko. Oya, ma wi te. Eyin iya. Emi omo yin, emi omo yin. Ni bo npe yin, ni bo npe. E wa da mi lohun, e wa da mi lohun. Nitori pe abi amo igbe kun omo re, o ma ta ti were. Nítorí pé abiamọ ìgbẹ́ kún ọmọ rẹ̀ ó má ta tí wèrè yéyí ọmọ òun ló ń gbọmọ bírú kẹrẹ ṣe ń gbọmọ ọ̀run mìlà yéyí ọmọ òun ló ń gbọmọ bírú kẹrẹ ṣe ń gbọmọ ọ̀run mìlà òtítọ́ òtítọ́ àlótítọ́ àlótítọ́ mọlótítọ́ mọlótítọ́ mo rò pé ayé ti ń ṣe ẹ́ oyè mi dáàdi mo rò pé ayé ti ń ṣe ẹ́ mo rò pé èdè ti ń di ẹ̀ ó kílẹ̀ sí mi sá mo rò pé èdè ti ń di ẹ̀ àwọn tó ń ṣe ẹ́ bíi lérò pé wọ́n ti padà yẹ́sà
àwọn tó ń ṣe ẹ́ mi lérò pé wọ́n ti padà ṣó wọ́ wèrè èmi ara kíkí ogun wa ló máa ń bá wí ẹ̀yin ìyá ẹ̀ ń wò mí níran ni ó yà máa lọ wọ́n máa lọ jẹ́ nǹkan rólù ọ̀nì nǹkan sí ọ̀nì ẹni ọ̀dá kẹwàá ọ̀dá àmúdáràn ọ̀dá àyà àyẹ dàpọ̀ ẹ má lọ ẹ má ẹ̀dàpẹ̀dà àyẹ ẹ̀dàpẹ̀dàpọ̀ ọmọ awo ni ẹ̀dàpẹ̀dàpọ̀ ọmọ awo ni ìyá ẹ̀dàpọ̀ ẹ ṣeun mo dúpẹ́ o ọ̀run mi làṣà ní mọ́jẹ ṣàlejò gbà ọ́ mo dáràn ok ìbólólọ́ ó ya wèrè lọ́nà ìbólólọ́ ó ya báyà sọ̀rọ̀ fúnra rẹ̀ ìyá ẹ̀dákun ẹ̀jọ̀ wọ ẹ̀gbà mi ìrànlọ́wọ́ ni mo bá wá ìyá ẹ̀bẹ̀ ni mo bẹ̀ mi ìṣàkọ rárá kí ó lè dá yín lójú ìyá ìdọ̀bálẹ̀ mi rè é kí ẹ wo tẹ bá lè ṣe fún mi pẹ́rẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ dúró dè èyí tó ga jù níbẹ̀ ni pé omi odò tẹ mú ti tó gẹ kí ọwọ́ tàlókù ikú ìyá. ọmọ àgbà ni ọ yóò fún yàrá ibi ọmọ àgbà ni kínní ọmọ àgbà gidi ni mo gbé oríwo mi o kí ló ń bèèrè nípa ẹtìkọ ikọ̀ ń ṣe ọ́ ní rí ẹtìkọ manu ẹlòmíì tó ń ṣe ọ́ ní. ṣé o gbé dé àwọn ìyá kí ló ń ṣe léyìí. ok ọ̀dà ilẹ̀ kí ọlá rí báyìí o ya kíákíá bátìrìjì ẹ̀gọ́ dá mi lóúnjẹ lẹ́yìn olùkọ́ ṣé o tún máa bá ńlá gidi nìkan àìkan sí ni ọ̀tọ̀ tó bàbá ẹ ṣeun mi o mọ wulẹ̀ dúpẹ́ mọ lọ ìta. finally we are going to realm of spirit as we are going to see the devil and his agent and those people that they are full in bondage and the question is who are the caliber of people under the bondage of the devil irúfẹ́ àwọn olúwa nínú gbẹ̀kọ́ sátani here is anyone that is not in Christ spiritually is in bondage ẹnikẹ́ni tí o bá sínú jésù ó wà nínú gbẹ̀kọ́ sátani how do I know this John 14:6 the bible says ye shall know the truth and the truth shall set you free John chapter 8 verse 32 and John 14:6 the Lord says I am the way the truth and the life here comes the devil and his agent and this one John 8:32 he shall know the truth and the truth shall set you free John 14:6 the Lord says I am the way the truth and the life they are just like prisoners. What can be a lemon? They are just like prisoners. Yes. Yes. I saw all of you. LLC or the pastor. The hour after. Iwo Onda. Iwo Olosodo Babalawo. And you. Olosodo Professor. Let me tell you. Going to them is wasting of time. In as much as I have your goodness and blessings. El Leriga. Ni won ti ri aye nba lo mi Leriga. I know you might be doubting me. Let's go. Dẹ ká lọ kó ìrì ayé wọn wá. Sin is believing for them to believe. Ẹyin èèyàn mi tó sọ jí
eje ka sa lo boya. There is no man or woman who can set himself free or set free under the bondage of the devil. Ko se to le ti rise le ninu igbeko satani. It is beyond human power. Human power can never do that. Agbara eniyan le tun yan sile. How are they going to free? Here come Professor Yabula with his man back. They are trying to set their candidates. Are you the son of a man? Okay, you think you are smart. Everyone show. Zone 7, everlasting body. Oh yeah, take them to Zone 7. Oh yeah, Guillermo, undo him. Follow him. Guillermo. Guillermo. Parry him. Let me warn you. If you try to escape, I'm going to take you to everlasting bondage as well. Having confessed Jesus Christ as your Lord and Savior, the question is it truth going to set them free or not? I want you to ask your Lord. I want you to ask your Lord. Oh yeah. Victory, I want you to wale o Jesus. I want you to ask your Lord. I want me to beke wale ifa. Àwọn mìíràn pẹ̀kẹ́ wọ́n lé prọfẹ́sọ̀. Ṣùgbọ́n àwọn pẹ̀kẹ́ wà lé ọjọ́ sí. Àwàjú àṣẹ́kù lọ. Tó bá rí bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Ó wá tú wá sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ní káfárí. Ó wá tú wá sílẹ̀. Tó jẹjẹ lọ. Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Ó wá tú wá sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ní káfárí. Go out to us, sile. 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 Yes. If the Son of Man shall set you free, thou shall be free indeed. See your mother saw in the Obira. Hold the Obira little talk. Yes. They have been free. But they need to fulfill the word of the Lord. For the word of the Lord says, up on Mount Zion, there shall be deliverance. And the house of Jacob shall possess their possession. They need to possess their possession to fulfill the word of God. Oh yeah. Ebi mi mo pelu ifale ma bo ati shetan tete ma bo ya. Ebi mi mo pelu ifale ma bo ati shetan tete ma bo. Ebi mi mo pelu ifale ma bo. Àwọn tí ṣe tán tètè máa bọ̀.
incredible. Who set you free? It's the Almighty God. Anyway, that is your own palaver. In as much as I have your blessings, only read grandma. Oto, ati kope. Egori isoke. Eye no no. Kiasi gbeyin soke. Eyi de kwere. Kini to ye ko wa? Ba mi mu. Ire aye mi. Musi ba oni. Oda. Ba mi gbe. Ire aye mi. Dekude ni. Mo pase fun o. Ba mi gbe. Ni oruko je. Hey, wow, Oda, bami ko, iri aye mi. Koko biloni. Eni ti bami mo, itobe, beni bisura la. Oko shogona, oko aje nide. Emi mo pe, Yesu yo bami mo mo. Emi mo pe, oludane bi belaye. O belaye, o belaye. Emi mo pe, oludane bi belaye. O belaye, si be. Must praise you. Everything that the devil has taken away from me, I want to praise you with fullness of joy. Everything that has been taken away from me, Lord, restore them back. Even as I preach, Lord, restore them back to me. Are you praying? Hallelujah! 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 Should we share the grace and go? Do we still want Mama Bolare around? So let's put our hands together for our mom, our grandmom, Evangelist Bolare.